Oruko mi ni Oluremi Akitola Samuel. Ti gbogbo eniyan mo si Oluremi San. Nkan to mi wo se alaga iduro alaga ijoko ni pe Oluwa pe mi se ni. Tori pe looto iya mi se sugbon gba ti need de fun se alaga. Olorun pe mi se ni. Looto mo kawe nipa imo ero ibanisoro gbogbo awon nkan be yen sugbon olorun pe mi si se alaga tori pe ka ma fi pile ile lele ise ti olorun feran si ni o de ti wa ni atete kan se olorun wa pe mi si o de fun mi ni ori ofe lati ma se lati igba ewe lati omo ekere ni mo ti se ti to bi di asiko yi o ti pe o tori mo ti bere lati inu oyun iya mi won ma n gbe mi lo sode sugbon to ba di odun to nbo 2023 mo ma celebrate 20 years on stage ti mo ti sise alaga ti mo gba yonda e ma pe mo ko lawon igba kan gbagba ti mo gba yonda ti mo bere ti mo ko gba ise mi gbara 2003 lodun na lo so next year o ma pe 20 years pelu go lo seri iriri mi po gan sugbon awon iriri ti ma so nipa ode mi ati lo ode mi ri te pe igbeyawo yen o sese to pe bí ọkọ ṣe bí àwọn ẹbí ọkọ ṣe ń jà lẹbí ìyàwó ń jà ni wọn ṣe wẹ́ẹ̀dì ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé aṣàbà àwọn oríkọ̀ọ́kọ́ ṣe tọkọ àti ìyàwó fẹ́ra wọn tọ́dẹ̀ lọ oríṣiríṣi la máa ń rí ìgbà míì ìjà máa wà láàrin ẹbí táwọn èèyàn ò ní mọ̀ sí wọn kò pa alága yẹn kò mọṣẹ́ ìgbà míì yóò jẹ pé àti kọ́kọ́ bá wọn ṣẹ́tù ìjà kàtẹ̀ tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbà míì wà tó dẹ̀ yẹ pé ẹlòmíì gan ẹ̀rú ń bá because kò ṣerú ẹ̀rí ẹ̀ máa wò pé pààlọ̀ ẹ̀fẹ́ jẹ́ ọmọ òun ó lọ síbòmíì ẹ mọ̀ so oríṣiríṣi ìrírí la máa ń rí oríṣiríṣi ìrírí la máa ń rí níbi iṣẹ́ yìí oríṣiríṣi ìpèníjà ló dẹ̀ máa ń dìde sí wa gan lẹ́nu iṣẹ́ ìgbà mẹ́ẹ̀lú mi àkọ́ ti ẹ̀wọ̀ wá wọ́n á tẹ́ńbẹ́lú iṣẹ́ tá à ń ṣe wọn ò mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ ni kọ́lọ́kọ́lọ́ tí mo fún gbogbo wa lórí ọ̀fẹ́ láti máa ṣe iṣẹ́ gba tí máa bẹ̀rẹ̀ mo sọ fún yín pé orí ọ̀fẹ́ ọlọ́run ni kọ́lọ́run kó ṣàánú ni o torí pé kí ni bíbélì ni wípé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe ká dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún orí ọ̀fẹ́ ọgbọ́n ìmọ̀ àti òye tọ́lọ́run fún fíìmù torí kò rọrùn rárá ṣe ní iṣẹ́ alága kò yàtọ̀ sí iṣẹ́ ìránṣẹ́ mo sọ lẹ́ẹ̀kan mo tún máa tuntun sọ pé kò yàtọ̀ sí iṣẹ́ ìránṣẹ́ o iṣẹ́ tí ọlọ́run pè yàn sí ni ìmọ̀ tí yàn bá wo ilé ìgbà bí oríṣiríṣi àwọn ẹbí ń pè yàn wọ́n pè yàn pé a fẹ́ rí yín o a fẹ́ ṣe kíní kan kíní kan àwọn ọmọ ńlẹ̀ náà pè yàn ọkọ náà pè yàn ẹbí ń pè yàn àná ń pè yàn àwọn bàbá àti ìyá náà pè yàn oríṣiríṣi nǹkan la máa ń fi dínra wọn ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún orí ọ̀fẹ́ tí ọlọ́run fún fún wa orí ọ̀fẹ́ ni o orí ọ̀fẹ́ ni ẹni tó bá rí ilé ẹ̀tọ́ tó dẹ̀ ti ríṣẹ́ ẹ̀tọ́ orí ọ̀fẹ́ ọlọ́run ni torí pé kò ń ṣe mímọ̀ ṣe wà ṣùgbọ́n orí ọ̀fẹ́ ọlọ́run ni. Ní àsìkò yìí ẹ̀yin tèmi nílé mo má kùjọ mẹ́ta mo má kùjọ mẹ́ta kẹ́ ẹ mo ò níye ní èròjà àlàáfi àárín ẹ wà ẹ má wo ètò bíi sí ológe so ètò ìgbà sí ètò ìgbà yù ètò ìbárajọ ẹ má wo ẹ̀hẹ́ my name is kuki rachi amode ẹ má wo ètò bíi sí ológe so èèyàn wà ní ìbàdí wà ní ẹ̀jẹ̀ mi ló sọ ni láti àpẹẹrẹ. Àmọ̀ràn mi fún gbogbo àwọn tó ń wò mí nílé gbogbo àwọn tó fẹ́ di alága àbáwọn tó ti ń ṣe alága tó ti fẹ́ di alága torí àwọn ní òde ìwòyí oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ especially pẹ̀lú àwọn ọ̀dọ́ ìwòyí oríṣiríṣi là ń rí ẹbẹ ni mo máa bẹ gbogbo àwọn ọ̀dọ́ ìwòyí ẹ jọ ẹ má jẹ́ kí iṣẹ́ yìí kó dìbàjẹ́ o torí pé àwọn kan lọ ti ń ṣe tán pé àwa ká wá ṣe ìgbà míì máa ń wo nǹkan tẹ́lòmíì ṣe nítorí pé àmọ́ ọjọ́ ọ̀la ni ẹ má jẹ́ ká tọwọ́ ọmọdé bọ́ ẹ má jẹ́ ká ṣe bó ṣe ń ṣe wá ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe ká ṣe bó ṣe yẹ ká ṣe torí pé ìgbà míì àwọn ẹlòmíì àti oríṣiríṣi nǹkan bọ iṣẹ́ alága oríṣiríṣi ìwà tí ò tọ́ tí èèyàn gbọ́dọ̀ bá lọ́wọ́ ọmọlúàbí làwọn alága míì ń ṣe ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ wá mo dẹ̀ fẹ́ rọ̀ wá pé kí iṣẹ́ yìí káwọn náà lè fi lọ́mọ lọ́wọ́ kó di ọjọ́ ọ̀la ká lè nawọ́ sí wípé iṣẹ́ tí mo ṣe nígbà tí mo wà ní ọ̀dọ́ òun rèé kọ́mọdé lè jókòó tán lè wo tọ́pọ̀lọpọ̀ lè jókòó tán lè kọ́gbọ́n níbẹ̀ ẹ jẹ́ ká ṣe bẹ̀ ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá gbogbo àwọn ojú tó ń wò mí lọ́jọ́ tòní gbogbo àwọn tí tó dẹ̀ ń gbọ́ mi lọ́jọ́ tòní mo bẹ̀ wá o gbogbo àwọn ọ̀dọ́ ìwòyí ní òde ìwòyí oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ o ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ ká túbọ̀ gbé àṣà wa lárugẹ òyìnbó wa sọ pé we are custodians of culture ó túmọ̀ sí wípé iṣẹ́ àti àṣà
logbo wa debi ta de lojo toni e ma je ka wa ba ise wa je e ma je ka ba asa wa je to ba du wa loju je ka bere lowo awon to tin lo si waju wa e ma je ka ko ro ni ogbon titi wa ka ko ma se logbo titi wa e je ka bere en to ba bere oro lo fe die mo e je ka bere ka le mo e se ogun odun sisin orisirisi bi mo tin rin ra mi o ogun odun sisin mo mo wi pe ninu ile iwe giga won ti bere se ni ko ise alaga gege bi ise bi awon se ko theater art bo se ko communications bo se ko orisirisi won ti bere se ni ko ise alaga ni awon university wa ni le ni Nigeria wa ya ti ni oke okun tori pe gbogbo ni won ti nilo ise alaga so ogun odun sigba ta wa yi mo mo wi pe ise alaga atutu gboro si Only chow chow. Daddy, ask mommy. Only yara, only the internet.